Lórí ọ̀rọ̀ ọmọ March ẹni tán bá bí nínú oṣù kẹta tí mo sọ, mo ṣàlàyé wípé ọmọ tán bá ti bí nínú oṣù kẹta tó jẹ́ ọmọ March kò gbọ́dọ̀ mọ bá wọn ṣoògùn, torí oògùn ò ní ṣiṣẹ́ lára ọmọ oṣù kẹta tó jẹ́ ọmọ oṣù March. Mo ti sọ yẹn lọ. Mo dẹ̀ ṣàlàyé wípé iṣẹ́ tó rọ̀ mọ́ iṣẹ́ tí ọmọ March lè máa ṣe òun ni wípé omi nìkan ló lè máa fi ṣàdúrà. Ó gbọ́dọ̀ máa gbàdúrà, bọ́ fún ní ewé, bọ́ fún légbò kó lò kò ní ṣiṣẹ́ o, ọmọ tán bá ti bí nínú oṣù kẹta. Ara àwọn nǹkan tí ọmọ oṣù kẹta, ara àwọn nǹkan tí ó bá ìràwọ̀ wọn mu ni mò ń sọ yẹn. Má jẹ́ kí babaláwo kankan lọ tàn ẹ́ jẹ, tàbí pé àwọn oníṣègùn kan lọ tàn ọ́ jẹ pé ìwọ gba kinní kan lọ lò tàbí kó lọ ṣe kinní kan, kò ní ṣiṣẹ́ lára rẹ. Yé waste owó rẹ. Ọmọ March tán bá ti bí nínú oṣù March, àwọn nǹkan tó rọ̀ mọ́ nìyẹn. Ó sì gbọ́dọ̀ jẹ́ nìkan tó jẹ́ wípé a máa ṣiṣẹ́ fọ́lọ́run ní gbogbo ìgbà. Nǹkan tó bá